Idina siranta mustaqima siranta lazina aniyamta alehi yerili magalubi. Má jẹ́ gbòdo. O lè gbòdo nínú yìí. Re lolórun gbẹnu sọ́dọ̀ tó do ló ṣe báyìí. De do ló lọ báyìí. Re ó dọ̀bálẹ̀ ni. Ọmọ àlè lélẹ̀. Mi ló lọ báyìí. Ló lọ báwo. Mi sọ́nà mo ṣe. báyìí. Ọ̀dà. Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀ sí abala Yorùbá dùn lédè. Lórí ètò yìí, àkọtọ́ àti àmì ohùn èdè Yorùbá ni ó jẹ wá lógún. A béèrè ìbéèrè 10 lọ́wọ́ yín láti dán yín wò. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀. Lákọ̀ọ́kọ́, ẹ bá wa kọ orúkọ yín sí orí Pátákó yìí. pátákó wà lọ́wọ́ yìí. Okay. Pẹ̀lú àmì ohùn tó tọ̀nà. Okay. Ilé ní ọ̀hán náírà àti kọ́. Àti kọ́. Bí a ti fi ọ̀rọ̀ wá ní. Ẹ pé kílẹ̀ kọ́ Adélé. àdèlè. Ẹ̀ka èdè ni ẹ̀ o. Adélé. Oníkàkọ orúkọ mi. Bẹ́ẹ̀ Adélé. Ṣé ó tún ti gbági báyìí? Dodo mi. Ó má tún gbági lẹ́ẹ̀kejì láyé tún ṣe báyìí. ó gbági. Ó tún gba Ẹjọ́ máa ní gbá. títà. Títà Èwo ló gbági ń bẹ̀? Ṣáàmì náà ṣé tó. yìí àmì ní. Olúremí dòlẹ́sì. Yomi dòmí ìyẹn ẹgbàá. Ṣùgbọ́n àmì orí yẹn. Àtàládélé yìí lọ. Ẹjọ́ ṣé Olúyọmí ni àbí Olúyọmí? Olúyọmí. Olúyọmí. Remi. Ẹgbà dòlọ́fíìsì. Remi. Re Olúyọmí. Mo ní eré tún gbẹnu sí báyìí àmà pé. Ọ̀rọ̀ ti rè sórí do. Àwọn náà ló ní ká ní. Do níléèwé do máa darí wẹ̀ ó máa dorí kodò wẹ̀ do. Rèmí náà ní ká tún kọ́ do olóòtú. Re yẹ ó máa dán. Re máa ń Ọlọ́mọdé káwọn tíṣà wá dá wà lórí. Kọ̀ǹtínú à ń gbọ́ yín o. Bóyá. Ó yẹ parẹ́. Ìbéèrè kejì. Ìbéèrè Okay. gbòdó nù yín o. Ọ̀dà. Ẹlẹ́dàá mi má jẹun gbòdó. O lè gbòdo nínú yìí. Rè lolórun gbẹnu sọ́dọ̀ tó kọ́. Do ló ṣe báyìí. Lámì lórí wọn. De do ló lọ báyìí. Re ó dọ̀bálẹ̀ ni. Ọmọ àlè lélẹ̀. Mi ló lọ báyìí. Ó lọ báwo. Mi Sọ́nà mo ṣe. báyìí. Ọ̀dà. Ìran Yorùbá wo ni kì í jẹ òkété? Ó hàn ní oríkì wọn. Bẹ́ẹ̀ ni. Ṣé ká kọ́ ẹ̀ náà ni? Ṣé ká kọ́ ni àbí ká fẹnu sọ́ ni? Ẹ̀kọ́ ni o, ẹni kejì ó gbọ́dọ̀ kọ́ tẹ̀ ń kọ́. Táwọn kan Okay. máa ń kọ́. Nínú ìyá àṣẹ ní mò ń gbà tá a ponú. Ó yẹ kọ́. Okay. Ìran Yorùbá tí ò gbọdọ̀ jẹ òkété. Rèmí. Mi. Ó dẹ̀ fẹ́ pa mi lórí ṣá. Kí lorúkọ àwọn tó wà ní Oǹdó yìí náà? Mi ì mọ̀ wọn. Bó o ṣe ní mọ̀ ọ́. Mi ò fẹ́ kó jí mi wo jàre. Mẹ́rin. Ẹ̀ta. Ó mọ̀ ọ́ ń dọ́gbọ́ ẹ̀. Èjì. Ọ̀kan. Tòyìntò. Bóyá ẹgbẹ́ ìyá ò bẹ̀bẹ̀ kọ́. Wọ́n mọ̀ ọmọ máa kọ́ ni o. Ó mọ̀ ọ́. Mi ò wá mọ̀ bí àmì ìwé kọ̀ rẹ̀ tù. O ní kò. Ṣé mo tún ṣe àmì? Kí ló tẹ̀ fàmì sórí yìí? Àti fàmì sórí kọ́sọ́nàǹtì. Báyẹ̀ nìkan la bá bá mi sí. Ẹ Tèmi bá mi báyìí ẹ̀kejì o. Ọlọ́run ṣàánú ọlọ́mọdé àgbòdo kú o. Ó yá. Ṣé mi ò ṣáà kọ orúkọ ṣá? Oníkòyí. ó yẹ kó wà pọ̀ ní kò yẹ kẹ́ fún ṣé a máa fàmì sórí ẹ̀ náà. bẹ́ẹ̀. Ok. Ẹ ti gbọ́. Ó ti kọ̀. irọ́ ó ti kọ̀ gidi pé mi mo Ṣé kò wá ní mọ̀ àmì yẹn náà ni ká fàmì sí lórí. Yeah. Remi Domi. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, nǹkan ń ṣe ẹ́ láti mẹ́wàá mẹ́ẹ̀dá. Sọ ẹ láti àmì ajá bíbí mi. Ọ̀rọ̀ alámìdé yìí. sórí àmì lílé ìwé ọkọ àlè do mi do
Mo gbà bẹ̀ kọjá rárá mo ṣe ń fà mí sí. Ó mọ tálàmì yẹn ló lè. Ó mọ orúkọ ọkọ̀ àmì yẹn ló ṣòro ọ́fíìsì. Ìbéèrè kẹta. Báwo ni Yorùbá ṣe ń kí ọdẹ? Àtúmọ̀kọ́ àbẹ̀. Ẹ̀kọ́. Báwo ló ṣe ń kí ọdẹ? Tọ́ bá pàdé ara wọn nínú Tó kó. bá pàdé Yàrá ọdẹ. Téèyàn bá ń rìn lọ tó wá rí àmọ́ bó ṣe ń Bóyá ẹ̀kọ́. Ààrẹ pàánù. Ṣé àmì eré náà a tó lè fi sí? Mi ò ní kú. Àmì eré òun máa ń dọ̀bálẹ̀ ní bọ̀d kó wọ́n fi sí. Méjì. Ó kan. Ọ̀dọ́ Bóyá ẹja wò ìjà rẹ̀. ọ̀yá Ẹja wò. a ti ṣe tán. àrèpá. Àrèpá o. Kí ni àrèpá o? Àrèpá. Àrèpá ní tògún. Àrèpá ní tògún àlèkọ́gbọ́ ẹ̀tàn. Àrèpá o. Ṣùgbọ́n máa ní àrèpá. Ní àrèpá àrè not àrìn. Àrìn. Àrèpá ní tògún. Àbí kí Ó yẹ kí àyè ó wà nítorí fẹ́fẹ́ kọ́kọ́. Ṣé mi? Tògún. ṣé ká fi Àtúmọ̀ kọ̀ọ̀kan sí? àkọ́kọ́ tún ni. Ṣé mi náà mo tún sùn sí báyìí? Nǹkan ń ṣe mí lọ́lé. Ẹ fẹ́ jẹ́ kí n bá a rárá. Ṣé wọn kàn tiẹ̀ pọ̀ ní àrèpá? Àrèpá o lòun kọ́ nìkan lòun kọ́ ní tògún. Irọ́ o. Mẹ́fọ̀gún sí. Òun lo ògún. Èmi fi àrèpá o. Àrèpá o. Àrèpá ògún o. Àrèpá o. Àrèpá ní tògún o. Ọmọ lẹ́tẹ̀ wá kọ́ lápọ̀jálẹ̀. Ókè ṣé bá a kọ́ báyìí ní àrèpá ní Nǹkan tí mo ní kí ẹ kọ́ nìyẹn. tògún. Àti àtúntì ṣì báyìí. Àkókò yìí ti lọ kẹ́ tó kọ́. Ẹ ṣe. Àrèpá ní tògún rè. Táà méjèèjì la fi Ẹni ṣe. tó ṣe kọ́ ní tògún. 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 Àrèpá ní tògún rè. Tògún. Ká tó kọ̀. Kọ́ ká Onídìí. kọ̀ kò nídìí ká Àti fèlè fèlè. àrèpá ní tògún o. Ẹ páàsì eléyìí fún wa gbogbo ẹ̀ lọ́lẹ̀ ń fèlì. Ìbéèrè kẹrin. Mélòó gan la fẹ́ ṣe? Mẹ́wàá. Kí ló dé? Ká kúkú wá sí evening classes nígbà yẹn o. Ṣèbẹ́ tí ẹ ti ń kọ́ Ẹ ṣé. méjì. Àrèpá ní tògún. Wọ́n tún la tún ṣe o. Ó dá ẹ ṣe àdúgbò ẹ̀kẹ́ bá láà ṣe lé. Eléyìí rọ̀ gan-an. Ó yá. Ó rọ̀ jẹ̀ kọ́ lọ. Wọ́n Okay. sọ bẹ́ẹ̀. Kí ni orúkọ àwọ̀ fún black lédè Yorùbá pẹ̀lú àmì ohùn? Ká kọ́ ọ sílẹ̀. Ẹ̀kọ́. Ẹ tún question yẹn bèrè. Kí ni orúkọ àwọ̀ black? Dúdú. Oh, sorry. Àbí? Bẹ́ẹ̀ni. Ẹ̀kọ́ pẹ̀lú àmì ohùn. Kò lè tó yẹn. Ó yá. Ó wá kókó pa àbẹ́. Black nìkan ni o. Black nìkan. Márùn-ún, ẹ̀rin, ẹ̀ta, èjì, ọ̀kan, òsì, ẹ̀já. Ẹgbàá o. Hallelujah. Adúpẹ́. Hallelujah. Ìbéèrè kẹfà. Òrìṣà Yorùbá wo ni kò gbọdọ̀ mú ẹmu káàkiri fún lẹ́nu? Ṣé kí n sọ ni? Ẹ̀kọ́ lẹ̀ ni o. Okay. Tá a bá fẹ́ bọ́ àní fún lẹ́nu. Ṣé bá ti kọ́ tẹ̀ jáwé? Ẹ̀bẹ̀ ni àtúmọ̀ fúlàmì. Ẹ fúlàní. Ẹ jáwé. Kálá sí èmi lẹ́kọ̀ọ́. Ta ló kọrin? Ọba. Ọbàtálá. Ọbàtálá dò rè mí. Kálá. Ta Mímí.
ṣáàṣì ni. Tálá. Ọbàtálá. Ẹgbà ní Ọbàtálá is do. Rédò mímí ọba. Rédò. Mímí. Mi. Rémí lẹ́kọ̀ọ́ pàbí sí ha. Ok, ẹ̀kan ló kù. Mo Ẹ gbìn. jẹ́ fún yín pé ẹgbà Mo gbìn. Àgbà àkọsílẹ̀ oríwí mo ti correct. Ìbéèrè keje. Ok. Tí ẹ bá mọ̀. Ọmọ tí ó mú ẹsẹ̀ wáyé nígbà kan orúkọ àmútọ̀lùwà wo ló sọ ọ́? Ok. Ọmọ tó gbẹ́sẹ̀ wáyé. Èmi tẹ́ kíkọ́ kò lè tó yẹn. Kí ló kọ tó ń halẹ̀ mọ́ mi? Lára sọ̀rọ̀ ní àmì ìmọ̀ tèmi. Irọ́ o, méjì ni o. Ṣáà ti kọ̀ ọ̀pọ̀ náà. Èmi ti kọ ìmọ̀ ìṣẹ̀pà kọ́lù. Ìgbé. Ẹ parí kẹ̀kẹ́ sí ní ọ̀rọ̀ kejì. Ẹ wo tí wọ́n. Ok. Àní odò máa ń odò àgbàlagbà ló wà. Ọmọ gbogbo ọmọ àníléèwé bó bá rí dò máa ń dúró ẹ̀yìn. Dòńdó ẹ̀ ni. Wọ́n á dúró ẹ̀yìn. Mi ló máa torí kodò sọ́nà ibi tó kọ́lé sí lọ. Ọ̀nà Mo pe Ìbàdàn. ọ̀nà ọ̀fọ̀ ọlọ́run. Ṣé báyìí? Àdúgbò. Ọlọ́run ló ní ká ní tíṣà tó correct wa. Ó pardon mi fẹ́lẹ̀. Ẹ ṣé. Ìbéèrè kẹjọ. Àdúpẹ́. Ó yá o. Kí ni àkórí fún orúkọ ọba? Àkórí báwo? ṣé pé ká níbi Bóyá Aláké àbí ọba òun náà ni. Oṣù ọ̀nà. Fún ọba Ẹ̀gbá. Àkórí wo náà? A máa tó fàmì sí lórí. Aláké. Ẹ gbọ́dọ̀ mọ̀ àmì lórí ẹ̀. Bó ṣe yé mi sí rèé o. Ẹni báwo? Aláké tó ní o ti jọmọ sí ọmọ lóhùn olùyẹ yìí. Ẹ wo alágbé ni Ẹ̀gbá yìí. Ẹ̀gbá ni. Okay. Desalẹ. Okay, thank you for correcting me. Aláké tìlú Ẹ̀gbá. Kò hàn dáadáa nínú ọ́fíìsì. Ó wà ń bẹ ọmọ fún Ó wà ń bẹ. Ẹgbà àkọ́tọ̀ ni àmì ìwọ̀n méjèèjì. Àmì Aláké Rèmímí Rèmímí nìyà. Ẹ̀kejì Rèmí Relẹ́kọ̀. Rèmí Rekẹ̀. Aláké Bóyá Re. Aláké eléyìí náà Re ni mí nì. Sí nìyẹn. Aláké. Tí Aláké bàbá tíṣà jí ọ̀rọ̀ sí ọ̀pọ̀ ilé fún wa. Sí Re. Ó ní Àjọṣe àmì. kò hàn ní. Kíní yẹn kò hàn. ní 9 minutes. Ṣé ìmọ̀ pé o ti mọ́ mi wá láti ilé òun lè mọ lórí ni? Ẹlẹ́dàá mi á da. Ẹ kọ orúkọ yìí. Orúkọ ẹgbẹ́ kọ́ sí. Ẹ kọ Àánú. Àánú àti kọ̀tẹ́ ò lè. Àánú. Àti kọ́. Ẹ jẹ́ wò. Kò sáàmì lórí àbí. Ẹni ká kọ̀ ọ̀kọ̀ orúkọ ni. Ẹ ṣì. Àánú. Nǹkan tí ò jẹ́ kí ẹ rí àmì lórí ẹ̀ torí àánú. Àhà ni. Ní àánú. Àméjì. Kì í ṣe A méjì kẹ̀.
ní àánú. Bẹ́ẹ̀ni, òun bẹ́ẹ̀ fẹ́ làkọ́tọ́ tó tọ̀nà. Bẹ́ẹ̀ ẹ̀yin lẹ ẹ máa gbọ́ sà. Dọ́bù he. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́. Ní àánú. Ẹ máa gbọ́. Ẹ̀yin lẹ bẹ́ ṣe béèrè ìbéèrè lọ́wọ́ wa la ṣe kọ́. Ẹ bá fẹ́ béèrè lọ́wọ́ wa. Àánú méjìlá ni o. Ẹ sábà sìn. Ṣé ní orúkọ àbí ní àti pé èdè? Méjèèjì. Rárá o. Àánú lẹ́yìn. Àánú tó máa ń kọ́ àánú ANU ni. Àánú. Ẹ lè rí pé ẹ lè rábì tí sórí ẹ̀ ṣùgbọ́n ẹ ní àánú. Torí pé bá ṣe ń kọ́ láti lè. Wọ́n ṣe ń kọ́ àánú. Ẹ ti sọ pé àkọ́tọ̀ ṣe pàtàkì púpọ̀ èèyàn. Wọ́n ti sọ láti bẹ̀rẹ̀ má jẹ́ ká máa gbàgbé má máa bá síjà ìjìyàn ó lóòótọ́ sọ wọ́n ní ká máa kọ́ tán. Àṣìyànú so ká máa kọ́ níjọ́ mi. Méjì. So a lè ní. Mo ní gbàjáre. Àmì kan. Ok. Òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ yí tiẹ̀ ní ti. Òun ní òun náà ní. Àánú. Àdúpẹ́ báyìí pé bí àánú ẹ̀ ìgbà ẹ ṣe. Ìbéèrè tó bẹ́. Pátápátá. Bẹ́ẹ̀ni. Kí ni ọ̀rọ̀ Yorùbá? Ọ̀rọ̀ pọ̀. Fún ilẹ̀kùn ní ilẹ̀. Ẹ̀kọ́. Ok. Ṣé wọ́n lè fi èdè Àwórì kọ́? Ìrọ̀ Yorùbá jùmọ̀ ní lálẹ́. Yorùbá jùmọ̀. Yorùbá kan ní fèrèsé òkè wíńdò ilẹ̀. Wọ́n ti kọ́ ilẹ̀kùn. Mo fi sí. Ṣàtúnṣe ni. Mo gbà. Kì í ṣe mí dòdò. Ẹ̀yin ṣe àmì ẹ̀gbà fọ́tọ́. Ilẹ̀ ok. Mo ti gẹ́tì. Bọ̀ wọ́n náà ló ní ó sùn lọ́sọ́nà. Dòdò kò sí àsùn kò síbi tá a sùn sí tó ń pọ̀ rẹ̀ tìlú ní àwọn ilé ìta wa. Ó kẹ́rí ká máa sùn báyìí. Jẹ́rí ìgbà tí wọ́n kọ́ wa ní eré wọ́n ní ká máa ṣe báyìí lórí eré àfìgbà kan ṣùgbọ́n tí wọ́n nígbà tó yá wọ́n ní ká máa fi sí lórí mọ́. Àtúwà fi sí dòdò ni. Àkọ́kọ́ yóò ní kò tún ní nǹkan. Kò ní ní re ni re dòdò re dòdò. Káre tíṣà kékeré. Ilẹ̀kùn. Pẹ̀lẹ́. Òun re dòdò má re dòdò wà á rí pọpọ́ọ̀fù gan tó bá yá. Ẹ máa bá oyè yá ni ó bọ̀ tó bá yá re dòdò. Ẹ ṣé o àyè ìlú báyìí lọ. Àdúpẹ́ jáde. Àti ẹ̀fọ́ lọ́wọ́ Yorùbá yìí. Bébí ilẹ̀kùn títí ìlàgbàdì. Ayé tó pé wà ń jọ mi á tù wá. Lọ́rọ̀ kan. Ṣé rí kankan àbí méjì kan lórí ètò ìlú? Ẹ̀kọ́ tí ń kọ́ ni máa lọ kọ́ àmì lọ́dọ̀ bọ̀bọ́ yìí ó gùdù bí àmì díẹ̀ o. Bó tilẹ̀ jẹ́ gbogbo ẹ̀ náà kọ́ ló gùdù sí. Àwórì lẹ́sẹ̀ ìwà mú dédé. Màá tẹ̀ mọ́ ẹ̀ sí máa kú bó ṣe pé tálà mi yìí. Sórí dòre ní fásó. Sọlá ti dó. Ibi tọrọ dé ni. Dó là kí n lò. Dó. Nítorí tó fẹ́ mú sọ̀rọ̀ sọkúsọ dání. Wọ́n ṣe ní ká máa lò. Ṣé bí ó ń tọ́kọ ní dòre mi fa Sọlá ti dó? Ló ti lásán fami rè dò. Ó gbọ́nú ra wọn náà ni. Ẹsẹ̀ pọ̀ a máa rí yín bá o. Iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o. Ẹ máa kò gẹ́sẹ̀ ẹ máa dàgbà. Ọlá wà láúlà. Lápáta. In Jesus name we pray. Etí tẹ́ fún gbọ́ létí. A ti wá lọ́dún ẹ̀tún wà lọ́dún tó ń bọ̀. Àmín. Púpọ̀ ní pa wá. Àmín. Onípa Yomi King. Àmín. Onípa Yomi olólùfẹ́. Àmín. Ẹ máa rí wa bá. Àmín. Àwa náà a ní wà kìsà. Àmín. Àdúrà wa gbà. Àmín. Aláfáàtíà, àlùbáríkà, Alihamudu bilayi rọ̀bìlì alamina aramọ́ni àròyìnmi mọ́lìkì àbùdíni ìyáka náà àbúdù wá ìyáka náà sàílù ìdìnnà sìrántà mùsítàkìmọ̀ sìrántà lẹ́sìnà àníyàmùtà àléyìí yẹ́rìndé màgàlúbì àléyìí. Àkọ́kọ́ kí gbogbo ojú tó ń wo
àmọ́ máa wò rọ ẹ̀yìn lọ́wọ́rọ́wọ́ Àkíyín. ojú yín ò ní fọ́ o Àmín. ẹ̀ṣin tẹ fi ń gbóhùn wa ò ní dé orúkọ tèmi ẹ̀ tí yí padà gbogbo ayé mọ̀ mí sí Yomi King aka Opebe Disable. Orúkọ tèmi fàmì ẹ̀káyé àti máa mọ̀ pé ogbólé rèwé o. Èmi náà ni Lédè bàbá Awori. Èmi fàmì rèwé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá àtijọ́ àti mi ò ní nira o. Ojú tẹ fi ń wọ ọ̀lẹ̀ fọ́. Ṣẹ́rí lèlí tẹ́rí wa kò ní járe mọ́ fún gbogbo yìí. Aláwọ̀ àárín.